بسم الله الرحمن الرحيم. صلاة وسلاما على أشرف المرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه ومن والاه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. وننو ترى زبورة نبوة داود عليه السلام تيان سيادة يلفوا لوني برلتي السورة الثالثة ti olorun ba tin pe akesi wa pe yabna adam man asbaha harisan ala dunya lam yasdad min allah illa buda wala min ad dunya illa nakada wala fil akhirati illa jahada wa ka annama asbaha safitan alayya olorun man asbaha ugun to ba ji lo wuro harisan ala dunya to se pe ada ada yi na lo ba kuliya tin san su tu ko ro aye na ni to sa wa yi maya bó ti ẹ̀ jẹ́ pé ayé tó wà máyà yìí èsì rẹ̀ ń bọ̀ ẹni ó bá jí tó bá ti ké bẹ́ẹ̀ ni bá ń se ṣùgbọ́n tẹ bá fura mà tó ṣe pé lamiyas daminallahi illa buda torí pé ń wáyé wájú ó lékún nínú kankan láàánú pẹ̀lú ọlọ́ àfi pé ń jìnà sọ́nà lójoojúmọ́ àkọ́kọ́ wàdà mina dúniya illa nakada tí gbogbo wa sì mọ̀ pé kò sí kankan nínú ayé tó ju wàhálà lọ wala fil akhirati asima pe yun ni ri abore fun olodun jo ni kiyama illa jahada ti an ba gbiyan to ba se wahala fun eni to ba ke be ni ba ndo aye wa ka annama asbaha sakhitan alayya olodun ni oro re da bi eni to ji laaro ti o wa ki jamale pelu olodun ti nbinu si olodun ti se alama ri o ni de de eni o ba ji laaro kutukutu to se paye lo wa maya wa man talaba dunya olodun ni ti ba won wa aye alzama allah qalbahu arba khisal olorun ni orisi nkan merin ni fise o fe o ko nkan merin o ma sele ninu aye ti ba n waye akoko hamman la yalqatu anhu abada ibanuje irunu gbogbo gba ko ni ja pelu e bo nsun yo ma runu aye ni bo ji yo ma runu aye bo sun ala aye ni o la berin oro aye ni o ba lejo be nje oro aye nikan ni o ma ri wa shuglan olorun awa da ayrojubo la yanqatu anhu abada oni kirun lasiko ko si tolorun ti ori se nkan kan ni o mo se gbogbo gba ti o koja kora isi tolorun olorun awa la mo fadehun be kaida wa amalan yo wa ni ada ada royiro yi mo fe se tohun to si pe la yablugu muntaha wa abada tayi pare oni ti pari okan ti o fun ma na romo kan oni ti sasiyori kan ti o fun ma mu kan lẹyin na wa fakran olorun la wa fo si dagba la yanalu gina ba'dahu abada ti oni roro lẹyin re laye olorun ya ibn adam ire ma nabi adam kullu yawmin yanqusu min umrik bo bojo ti de ba ma bayi ti le su to mi soke to mi le oni de de ojo ta ko fun opolu laye ni de ku ba wa anta la tadri ma naqasa minka sugbon fura ma pe mi re nde ku dede n tẹda odo laye o dabi gba ta rọ gaasi sinu silinda ni dede volume tọlọ forukaluku latodi ọrun ko ni din ko ni le ẹri pe baba ni gaasi ni na ta fi n dana ta ara 6 kg abara 3 kg abi 1 kg lowo wa ba ka dede jọ to ba ti tan ninu atẹgun rẹ ba ti tanu rẹ bayi na laakan ri pe na o kan bẹẹ naa rẹ dẹ o ku pi lọjọ kan lori dede ti ọlọrun baba forukaluku pa do laye lọ ni wọn ti wa fa kullu yawmin rizquk àwọ ọlọ́run ìjẹ ẹ̀mú ẹnìkọ̀ọ̀kan yín à ń se fún yín bílẹ̀ tí mọ́ bílẹ̀ tí ń su ọlọ́ni wa antala tahmadu ni àmọ́ mo rí ọtán ọ̀fìgbà kan dúpẹ́ fọlọ́run rí ọ̀fìgbà kan mo rí ọlọ́run rí ọ̀fìgbà kan rí pọ́lọ́run seun rí nínú ayé rẹ fada bilkọlíri takdahu ọlọ́ni bá fọ́ ń díẹ̀ ìyá yọ ọkàn kò sí orí ọlọ́run tí tó àfikọ́ complain ó náà ló fà á wàhálà bilkẹfíri tashbahu ọlọ́run la dá ọmọ gan kódà bá a se púpọ̀ náà bọ́ ọ̀tí ní yíó náà nù tọ́tù máa parọ́ pé kò sí náà ni ọlọ́run fàdá wọn bẹ́ẹ̀ má fi ṣe wá o subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.